òrìṣà kan bí ìyá ò sí o láyé, òrìṣà kan bí ìyá ò sí o láyé. Èdùà tó fi bàbá màmá sọ lọ́kọ̀ ọmọ, ó wí pé tìyá ṣe pàtàkì ká má fi wọ́n ṣeré. Abiyamọ bí rẹ̀ ò sí o, ìyá mi mojómoyọ̀ inú mi dùn pé wọ́n ló bí mi lọ́mọ. Òrìṣà kan bí ìyá ò sí o láyé, òrìṣà kan bí ìyá ò sí o láyé. Èdùà tó fi bàbá màmá sọ lọ́kàn ọmọ, ó wí pé tìyá ṣe pàtàkì ká má fi wọ́n ṣeré. Abiyamọ bí rẹ̀ ò sí o, ìyá mi mojómoyọ̀ inú mi dùn pé wọ́n ló bí mi lọ́mọ. Ìbáṣepá ikú ò sí o láyé, ìbáṣepá ikú ò sí o láyé. Alábẹ̀gbẹ̀ ìbá máa bẹ láàrin wa, ikú dóró ikú mọ̀ ṣèkà ó mú ṣìfáù lọ. Ọmọdé làkùn ó di gbére, màmá bẹ̀fẹ̀ aya Àkàndé nírè ọ̀yẹ́ gbọ́rùn ṣọ̀run rè. Ẹ̀wí fẹ́ni tó máa gbé kó bá mi ṣe dárò aró, ènìyàn tó máa lù kó bá mi ṣe dárò sùn, ẹni máa lékelèké kó bá mi ṣe dárò ẹfun. Ikú pabirin abirin kú, ikú ti pabirin abirin rọrùn alákejì. Ikú ìbágbówó àbá fún lówó, ikú ò bá gbòbí àbá fún lórí ìjẹ. Ikú tó pa lábẹ́gbé oró ńlá ló ṣe wá. Ṣìfáù Àbẹ̀gbé ọmọ Adélakùn aya Làwálì nírè ọ̀yẹ́ máa gbọ́rùn ṣọ̀run rè. Àwọn ọmọ tó yanjú ló fi ṣáyé lọ. Sídíkàtù Àmọ̀kẹ́ Adélakùn ẹ̀gbọ́n rẹ̀, Mùíbí Àrẹ̀mú Adélakùn pẹ̀lú Fàsásí Àtàndá Adélakùn, gbogbo wọn tán síwájú rẹ̀ lọ ká máa gbọ́rùn ṣọ̀run rè. Ẹ mọ́jọ́kùn ẹ má máa dèkò ló, ohun rere tó ń jẹ lájùlé ọ̀run ni ẹ máa bá wọn jẹ. Alábẹ̀gbé Ṣìfáù Àbẹ̀gbé ó di gbére, ó dàrin náà kó ó dojú àlá, ó di bẹ́ni bá ń jọ ní bèèyàn ń jọyà. Ọmọ Adélakùn Àbẹ̀gbé o, ọmọ wọn lọ́yọ́ Aláàfin, torí bó o bá ń gbé wúyẹ́ bẹ́tí ẹ bá ń já. Àbẹ̀gbé mo fẹ́ kí ẹ rèlé bàbá rẹ ni, owó lè kó ní o. Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kó ní o. Ọ̀yọ́ ló lọ́ba. Akínrọ́bà fílọ́lẹ̀dẹ̀ Ọ̀yọ́, ó yá ẹjẹ́ àlọ́rẹ̀ kálàáfin. Ọmọ àjòwí ọ̀kan lẹ́nu abìkún tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Ọ̀yọ́ Aláàfin níbi tá a ti ní kó lówó gbówó kí wọ́n fà ó dá tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà kó lè bá a dá pọn ni, kọba aládé ó lè rí jẹ ni. Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé oró ọmọ Àtìbà. Babaláwo ló dífá pé bí wọ́n bá bù ṣe rìnrìn tí wọ́n bá débi tílẹ̀ ń gbé ń yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan láàyè wọn. Ibi ilẹ̀ gbéyọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Alábẹ̀gbé ìwọ lọ́yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé oró ọmọ Àtìbà. Òkúta méjì bàbá èkùrọ́, ọmọ Ọ̀yọ́ lárí la kápólápó, ọmọ Ọ̀yọ́ lárí la kọ́fà lọ́fà, ọmọ Ọ̀yọ́ lárí la kápátá lórí àpáta. Ọ̀yọ́ débẹ̀ ó tì wọ́n lójú, ó dá wọn lápá, ó dá wọn lọ́rùn, ó tì wọ́n gẹ́gẹ́gẹ́ wodò ajága àṣẹ. Ẹ̀yin lọ́mọ títìrì méje la kọ́mọ olùkó ewu. Ilá ti rí ilá kó, ìkan ti rí wẹ̀wẹ̀ jẹ, ìkóhùn oṣó ti rí peku, ìwọ̀ ti rí pẹja, ọkà bàbà ti rí mólókó lọ́rùn. Bọ́mọdé ó bá gbà jẹun títí rí ní tìrì, òkè ti rí mádìlẹ̀ òró ọmọ Àtìbà. Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé oró ọmọ Àtìbà. Eléṣe nìyí o Ajísọlá, ọmọ Ajífọjọ́ gbogbo dára bí egbin. Òkú Àlàkẹ́ ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ,
òkò tẹ́mi lẹ́hùn ò bá tẹni wá ohun tí ń ṣe mí ju torí ẹni lọ òkò rẹ̀ ṣé ọmọ wòórà wòórà kò mọ́ bá ẹrúkẹrú ẹrúkẹrú àbílálà lẹ́nu òkò rẹ̀ ṣé ọmọ wòórà wòórà kò mọ́ bá àràgbákígbá ìgbàkígbá ní kẹ̀kẹ́ sọ òkò ló rà rárá ó ra alágbàṣe dà á pápá ó ní bí wọ́n fa òsìn mọ́ alágbàṣe ò ní dáwọ́ dúró òkò ló rà rárá ó relégbò lẹ́sẹ̀ ó ní kí èsì oróhùn jẹ nínú oko ẹ̀yin lọ́mọ ẹ̀yà tó fi tẹ̀yàfẹ́yà ẹ̀yin lọ́mọ ẹkùn tó fi tẹkùn fẹ́kùn o ẹ̀yin lọ́mọ òpẹkùn périn ẹ̀yin lọ́mọ adẹ́gbó tó dí gẹ́gẹ́ pẹ̀ràn adọ́ọ̀dẹ́gba ṣàṣà pẹ̀tù nílé onírèsè ẹ̀yin lọ́mọ òrósùnlẹ̀ òun fóyún ogúnjọ́ wọ́n ní bóyún bá lè ṣẹ́ kóyún ó ṣẹ́ bóyún bá lè jò dànù kójò dànù ìgbà tó yún òjò dànù mọ́ lẹ́mọ́sùn náà kún mọ́ tuntun lára ọ̀dàjà ńlájà wọ́n dájà ní gbàjà ọ̀dàjà ńlájà wọ́n dájà nírèsè ẹlẹ́rìn lọ́jà bàbá òun ní í ṣe ọjà náà di tọmọ ẹlẹ́rìn ìgbà tó dilẹ̀ kínní olè kọjá wọ́n ní kí ló kó wọ́n ló kó sùn ọba ní ẹjú lẹ̀ ẹjú ó mọ̀ lọ ìgbà tó dilẹ̀ kejì olè kọjá wọ́n ní kí ló kó wọ́n ló kélù bọ̀ ọba ní ẹjú lẹ̀ ẹjú ó mọ̀ lọ ìgbà tó dilẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ olè kan tó tún jà wọ́n bá mọ̀ dáàfin ọba wọ́n ní kí ló kó wọ́n ló kálá ọba ó sì kákan ọba ní ẹ̀ mú dáadáa ẹ mọ̀mọ̀ jẹ́ ó lọ torí ìran rèé àwọn ní fowó kan yáwọ̀ fà àwọn ní fowó lárẹ̀rú ẹrẹ sínú oko ọmọ ajísọlá ajífọjọ́ gbogbo dára bí egbin àbẹ̀gbé o bẹ́tí ẹ bá ń já alálàá nìyí ọmọ aláwọ̀ ládẹ alálàá nìyí ọmọ aláwọ̀ lálẹ́kẹ̀ alá tí mo lálàá mo lálàá pé mo dádì owó alá tí mo lálàá àná mo lálàá pé mo tẹ̀ pa ìlẹ̀kẹ̀ ẹ̀yin lọ máa jowú ọkẹ lẹ́nu ọkọ̀ lówú jowú títí ó bẹ̀wù jowú lórí pẹpẹ ó níwọ̀n ọkọ mi ò ìgbà tó mọ̀ pé ó lálẹ́ lẹ́gàn kí ló mú mi wánú ilé wá sí ọkọ̀ lówú jowú títí ó bẹ̀wù jowú nínú oko ó níwọ̀n ọkọ mi ò ìgbà tó mọ̀ pé ó lálẹ́ lẹ́gàn kí ló mú mi wánú oko wá sí òjò wúlé ò lè jẹ kó tí òjò wúlé àwọn lè jabẹ òkò lóko sùn sẹ́lẹ̀ ó dápá sí wọ́n ní kí ló dé ó ní ẹ ó sì máa a ó sì máa a ó sì máa pẹ́ẹ́lí sókè abẹ́ òsókè ẹ̀yin ló kórè sí ọmọ ajẹ́bí ọ̀rọ̀ yọ ẹ̀yin lọ́mọ ojúṣe méjì àwòrán kedere ẹsẹ̀ ló ṣe méjì àrìnà pẹ̀sẹ̀ ìbàdí ló ṣe méjì àjókòó rẹ́gí lórí ẹni nílé onírèsè ọmọ ọ̀yọ́mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé oró ọmọ àtìbà ìlú ọba aláyíwọlá olójú máa òun mọ ọ̀kan ṣe pin ọ̀kan ṣẹ̀jẹ̀ alátẹ̀dá ọmọ ìbírò ńkẹ́ láyíwọlá òjò pàṣẹ kẹrẹmọdé oró ọmọ àtìbà owó lè kó ní o Ọ̀yọ́ ló lọ́ba owó lè kó ní o Ọ̀yọ́ ló lọ́ba. Àlàájá sì fáwọn abẹ́gbẹ́ ayálà wálì àní ó máa gbọ́rùn sọ̀rùn re gbogbo ọmọ tó bí ayé ọmọ ẹ̀gbọ́n àwọn ọmọ àbúrò rẹ̀ àtọkọ rere tó bá lò gbà láyé wọn lọ́jọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹsàn-án 1993 ní kú wọlé mẹ́ni ire lọ wọ́n ló pọ́dún mẹ́tàdínlọ́gbọ̀n tó sílé tàlẹ́ ọba rí lọ. kéwùgbé mi ẹ bá ń wí fẹ́ni tí ń fi kú yọ ni kó yé fi kú yọ ni ọ̀run òkánjú gbogbo wa là ń bọ̀. ọ̀dọ́mọdé akéwì kí n tó máa fèyí ṣe lọ jẹ́ ń kí bàbá mi Alhaji Zakariyahu Akande Lawali òkè gbẹ́tì ọmọ ẹ̀yọ ìdílé ìlẹ̀sìn ẹ̀yọ ọmọ òkè tí ń sunkún òtútù Àkàndé ọmọ ọlọ́yẹ tí ń sunkún ooru òtútù ìpara àgbẹ̀tì ẹni àbí ọyẹ lọ́yẹ ń pa ọyẹ ìpara àgbẹ̀tì ní rèé ọkọ̀ àgbẹ̀gbẹ́ nìyẹn ẹ màmá kú lélẹ̀ aya rere tó lọ gbogbo ohun tó fi sílẹ̀ ò ní parẹ́ ẹ ò ní ráre lókè pẹ́. Alhaji Yunusa Kànmú ńkọ́ ọmọ Adélakùn náà ni
ṣó ń bẹ nílé ní àbòròdé bó bá ń bẹ nílé ẹ pé mo kí bàbá pé kára ó le ẹ ò ní gbọ́mọgbìn bí èèbù ṣe bíbí iná bá kú àfẹ́ eérú bójú ọ̀gẹ̀dẹ̀ ló kú fọmọ ẹranko báládì ò sí nílé ọmọ ẹni ní jogún ẹ̀bùn Èdùmàrè jọmọ rere ó ṣe lédè lẹ́yìn gbogbo wa Alhaji Moranu Lawal olówó orí ọkọ̀ Safuratu ẹkú lédè Abẹ́gbé Alhaji Latifu Lawali ọkọ̀ Amina ẹkú lédè Shifawu Ajá Fasilatu Bukola aya Adégòkè ẹkú lédè Abẹ́gbé Ajé Amidi Lawali ọkọ̀ Mansura ẹkú lédè Shifawu Alhaji Asisi Lawali ọkọ̀ Latifatu ẹkú lédè Abẹ́gbé pẹ̀lú Ají Ìdírísì Lawali olówó orí ọkọ̀ Tèmilèyí ẹkú lédè màmá tó bí lọ́mọ gbogbo yín pátá ó yá ẹ máa sàmì àṣẹ àní kúkíkúkí pagúnugún àrùn kárùn kí sàkàlà mọ́gbó ìwọ̀sí ayé ìyẹn kì í gun agbé àbùkù èèyàn kì í bálùkò gbogbo yín pátá ẹ ò ní dàwátì ìtayà tọkọ tọmọ lọ́lá ọlọ́run ọba. gbogbo ilé Abẹ́gbé nílé Olókùúta nílé Ọ̀yẹ́ nílé Adélakùn ilé rẹ̀ mo kọkùnrin mo kóbìnrin mo kọ́mọdé ilé mo kágbà alágbà mo kóyún inú.